Ìgbàlà ọ̀fẹ́ pẹ̀lú Olusegun Ladegbuwa. Ọ̀kan nínú orin ẹni nínú ìwé orin Uju Aládùúrà nínú ìjọ Ọ̀ṣìtẹ̀lù. Ó wí ọ̀pọ̀ ó ti wù káwọ̀ sọmọ kò fufu tó sọmọ dúdú dẹ̀ àbánibẹ̀. Ó ti wù ayé ẹni nayọ̀tù anákòókò ẹkùn rẹ̀. Má òràn omoremi ọ̀rọ̀ ìmúná kan lé ohun rin mùmú tó ẹ̀wá nẹ́ni. Ó ti wù ẹkùn àgò omi dìrọ̀dìrọ̀ tó kó mú ọfọ yẹn fọ kó já. Súdánẹ̀ ọ̀rọ̀ ẹ̀ tí kò ṣègiri ṣebi tọkùnrin. Ó mọ ọkàn rẹ̀ le nítorí ọfọ wọ́ọ̀rẹ̀ má borówó ìṣòro rẹ̀ níwájú rẹ̀. Ìṣòro rẹ̀ dojúkọ òwò rẹ̀ ẹni borówó rẹ̀ tọmọtọmọ. Lórúkọ Jésù ó má fi ṣe tàn pa. Episteli Pọ́ọ̀lù ti ọmọ ará Róòmù orí kẹjọ ẹsẹ̀ kejìdínlógún. Ó wí ọ̀fọ̀ mo wó sàkún ńlá kọjá rẹ̀ ọ̀fọ̀ kúyà kúgba ìsẹ̀yìn. Ètò náà tún fún ṣàkàwé ògóra má fún wọn nínú rẹ̀. Ìgbà náà ìdírí kò gbuka séṣù nítorí ọ̀fọ̀ kú ọ̀rẹ́ rẹ̀ kan àdẹ́mágbèje ṣúgà náà rẹ̀. Ọlọ́run Olódùmarè kò gbẹ̀rù Jésù Olúwa wa àmín. Títí dí ìgbà náà ra tó má pàdé kò fẹ́ kó máa níran ọ̀fọ̀ òpinnu Ọlọ́run Olódùmarè ráyé rẹ̀ ráyé mi. Ó súnwọ̀n ó tún gbórí jùrà lénìí rárá ẹni lọ. Gbànádùrà rẹ̀ ọ̀fọ̀ kú wà láàyè Ọlọ́run Olódùmarè kó máa wá pẹ̀lú rẹ̀ túlétúlé Jésù Olúwa wa àmín. This is Olusegun Ladegbuwa, stretching beyond the temple to reach the lost.